kò sí tí wọ́n ń pè lọ́lọ́run. ọ̀rọ̀ tẹ́ríbíà ọ̀rọ̀ tó ṣe pé téèyàn bá sọ ẹlòmíì ó ya wèrè, ẹni tí ò bá lágbọ̀ọ́yé lè di kèfèrí. ọlọ́run tí ò ní definition, ẹ gbọ́dọ̀ ronú nípa ọlọ́run kẹ́ má bàa ya wèrè. kẹ́ni kó máa wá sọ pé mi ò wọ̀nà, mo lè sọ fún pé mi kì í ṣọmọ náà, ọmọ àlùjọ náà lèmi. tí a bá là ń ṣàlàyé tí wọ́n ń pè ní ọlọ́run fún wa, tí a bá sọ bó ṣe jẹ́ gangan, bóyá lẹ̀ ní pè wá ní nǹkan mi. tí wọ́n bá sọ pé ohun tí wọ́n ń pè ní tẹ́ríbíà, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ohun tí wọn kì í sọ níta ni. torí pé tẹ́ríbíà níbi tó lọ́n sá pamọ́ sí, ibi tí ọlọ́run wá sá pamọ́ sí ààyè tẹ́nìkan kan ò rí ni. tí wọ́n bá ní ta náà ń pè lọ́lọ́run, kò sí definition fún làwọn kan fi sọ pé kò sí tí wọ́n ń pè lọ́lọ́run. táwọn kan bá wá sọ pé kò sí tí wọ́n ń pè lọ́lọ́run, tó bá wá sọ pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, àwọn tún wá jẹ́ kó yẹ wípé yóò tí ì mọ̀ tí wọ́n ń pè lọ́lọ́run ló ṣe pè wọ́n lẹ́lẹ́ṣẹ̀. ọ̀rọ̀ tẹ́ríbíà kì í ṣe téèyàn máa ń gbà bí ẹni gbàgbà ọtí. tí onísúfí bá lòun lòún mú tẹ́ríbíà wá kí súfí tó dé ńkọ́, ṣebí wọ́n sọ ní súfí ni, ṣùgbọ́n pàápàá súfí gangan kì í ṣe ń tàn rí báyìí. ìgbà tó di ọ̀rọ̀ àkójọpọ̀ lásán ní súfí, tí wọ́n bá sọ pé ọlọ́run, ṣé ọlọ́run tí ì máa bẹ kó tó di pé gbólóhùn ọlọ́run jáde, the word God, Allah. ọ̀rọ̀ tẹ́ríbíà ọ̀rọ̀ tó ṣe pé téèyàn bá sọ ẹlòmíì ó ya wèrè, ẹni tí ò bá lágbọ̀ọ́yé lè di kèfèrí. ẹ̀gbọ́n táwọn bàbá wa sọ ni, wọ́n ní kẹ́ ẹ wọ bàtà níbi tẹ́ ẹ bá ti rẹ́gùn, àwọn á ní kẹ́ ẹ bọ́ bàtà lẹ̀ níbi tí ò bá ti ṣẹ́gun. láti bí ara ìròyìn ọlọ́run èèyàn máa ń fẹsẹ̀ kọ́, torí tí wọ́n ń pè lọ́lọ́run ní tẹ́ríbíà. làwọn onímọ̀ tawhid ni wọ́n fi máa sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ ronú nípa ọlọ́run kẹ́ ẹ má bàa ya wèrè, torí pé ìmọ̀ ọlọ́run lè yààyàn ní wèrè. ọba tó dáná tó dálùjọ náà síwájú kó tó dáwọ èèyàn, ó wá ń sọ fún àwa yìí pé a gbọ́dọ̀ ṣìwàwù o, torí pé tá a bá ṣìwàwù a máa wọná. a máa wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé wọ́n tó dálùjọ náà tó dáná, ṣé ò ti máa wọn tó fẹ́ kó síbẹ̀ tẹ́lẹ̀ ni. tí wọ́n bá ń túmọ̀ tí wọ́n ń pè ní tẹ́ríbíà, ohun tó lè dáyé ru ni. ọ̀rọ̀ tẹ́ gbọ́dọ̀ gbóní díẹ̀ nínú ẹ̀ lẹ́sọ, torí pé wọn kì í ṣàlàyé tí wọ́n ń pè ní tẹ́ríbíà fún yẹn pẹ̀lú ahọ́n lójú ọ̀nà súnfì. tí mùrídé àbí mùrídá bá ti wà nípò tó ń ṣe tẹ́ríbíà lọ́wọ́, á ní àwọn àsìkárù tí ó máa ṣe. mò ń sọ fún ẹ lónìí authoritatively, àsìkárù yẹn kọ́ ló máa jẹ́ kó wù sùlù kó dọ́lọ́hùn mọ̀. ó fẹ́ ṣe àsìkárù yẹn láti kọ̀nẹ́ẹ̀tì sóòlù ẹ̀ ní mélòó ẹ tó ṣaṣẹ́ tí ò mọ́ lọ́wọ́. tí ò rẹ̀ tó ti wọlé hálùwà rí ni tí ò rí stìjàbà tí ò rí gbígbàdùà. tẹ́lẹ̀mí dẹ́ jókòó ọjọ́ kan tádùà tiẹ̀ ń gbà. ẹlòmí ò fa tẹ̀zùbà kì í ṣe mùsùlùmí tó dẹ̀ mọ́ lọ́hùn jẹ́ tó jẹ́ mùsùlùmí lọ. ìyẹn ni wọ́n ń pè ní tẹ́ríbíà. téèyàn ò bá tún tẹ́ríbíà, èyí ó sọ tíntín níbẹ̀ ní 0.5% out of 100. torí wípé wọn kì í kọ́ọ̀yàn, wọn kì í fẹnu sọ fún yàn, fúnra lára ọlọ́run ló máa ń sọ̀kalẹ̀ nínú ọkàn èèyàn. yóò máa wá ṣàlàyé bó ṣe tó fún ẹni tó bá fẹ́ jẹ́ kó mọ òun. ìwọ̀nba díẹ̀ ló ṣàlàyé fáwa. ẹni tọ́lọ̀ ò bá wá farahàn, ó lè rí wa bí aláìmọ̀kan. àwọn òbíkítà torí pé omi ọlọ́run táwa mú yàtọ̀ sómi àìmọ̀kan tí wọ́n mu. bẹ́ẹ̀mi ṣe kéré mọ̀ yìí nísìnyí, kọ́lọ̀ ń jẹ́ ká tóbi kága. kẹ́ni kó máa wá sọ pé mi ò wọ̀nà, mo lè sọ pé mi kì í ṣọmọ náà. ó wá ní kí ló dé tí mo ní confidence pọ̀ máa lùjọ́ náà lèmi. mo ní tí wọ́n bá fẹ́ wọ̀nà kí wọ́n máa wọ̀nà lọ. ohun tá à ń pè ní tẹ́ríbíà máa lágbára. kò sí kí ó téèyàn lè ké láyé, kò sí bí èèyàn ṣe lè para àlùkùránì tó, kò sí bó ṣe lè fa tẹ̀sùbà tó, tí ò bá ti wọ ọlọ́run kó sọ̀kalẹ̀ sẹ́mi ara ẹ̀ ò ní dẹni ọlọ́run, ò ní mọ tẹ́ríbíà. ọlọ́run dẹ̀ ní fi pàápàá kò dẹ̀ ní fi hàn ẹ́. olúwa fúnra lára ẹ̀ ló máa ń sẹ̀lẹ̀ tí ọ tó fẹ́ farahàn. tẹ́nìkan bá sọ pé òun ní ìwé kan tó analyze ọlọ́run, ẹ sọ fún yín pé tó mọ̀ nípa ọlọ́run lápá tiẹ̀ ló fẹ́ ṣàlàyé yẹn. ọlọ́run pọ̀ sápá bòmí. òun ló ṣe rọ́ǹgì kẹ́nìkan sọ pé ojú pọ̀nà kan ló fẹ́ dọ́dọ̀ ọlọ́run. bí ayé ṣe pọ̀ tó yìí ládùúrú kọ́ńtínẹ̀ǹtì ta ni? Africa, Asian, Europe, North America, South America, Antarctica, Australia, tí wọ́n wá ní countries tó pọ̀ lábẹ́ wọn. kí ìwọ wá sọ pé ojú pọ̀nà kan lẹ́lẹ́ gbà dọ́dọ̀ ọlọ́run, kò mọ ọlọ́run rárá. ẹni tó bá wá ṣe tẹ́ríbíà yóò máa wá sọ pé sórí gbogbo tí kálukú bá ń ṣe iṣẹ́ ọlọ́run ni o. ó ti wá tako làákàyè ìpè ẹjọ́ sẹ́ni tó wà ní iṣẹ́ ọ̀ṣun náà ṣe ó ṣiṣẹ́ ọlọ́run ni. á bí wípé ta ló dá omi. ẹ má máa sọ̀rọ̀ tẹ́ríbíà níta gbangba fẹ́ni tí ò bá létí o ní wọ́n ṣe pé lọ́rọ̀ ọ̀nù ilé bá a ṣe wà nínú ayé pátápátá. ọ̀pọ̀lọpọ̀ ni ó máa sìn ọlọ́run tí ò ní mọ ọlọ́run. ohun tó ti ń pè ní tẹ́ríbíà nìyẹn. ṣolúwa tó sọ wípé kẹ́ ìmọ̀ mi kẹ́ tó sì mí, ṣé kò mọ tó ń sọ. gbogbo wọn á sáré níbi páǹsìn, àwa gbàgbé báwo la ṣe fẹ́ mọ̀. tí wọ́n bá ti wá sọ wípé ta lọ́lọ́run, ṣé ò tiẹ̀ wàá mọ̀ ni? ẹni tó mọ̀ tó ń sìn ó máa kú iṣẹ́ kú àṣedànù. ọ̀rọ̀ tẹ́ríbíà ọ̀rọ̀ táwọn kan ó sọnù táwọn kan ó mọ̀nà ni. ẹlòmíì ó kú ẹlòmíì ó yè. kí ló dé tí ọlọ́run sọ Musa dẹni tí ó máa ká lólò níwájú Fìràáùn tó jẹ́ kí Musa lọ mú ògùn náà? ṣèbí ó fẹ́ ba ayé Fìràáùn náà jẹ́ náà ni. kí ló dé tó pẹ́ tó pa tó kọ́kọ́ da ọmọ ọlọ́mọ láàmú? ohun tó ń pè lọ́lọ́run nìyẹn. wọn kì í mọ tẹ́ríbíà tán o. tó bá wá ní kó analyze ẹ̀fẹ́ lómi description nínú tó mọ ló gbọ́dọ̀ sọ fún, ó gbọ́dọ̀ sọ tó mọ gangan. tí a bá là ń ṣàlàyé tí wọ́n pè ní ọlọ́run fún wa, a sì ń describe ẹ̀ ni o. tí a bá sọ bó ṣe jẹ́ gangan, bóyá lẹ̀ ní pè wá ní nǹkan mi.